ìrìn àjò kan wà tó lágbára tó sì gbajúmọ̀ púpọ̀ táwọn ẹranko kan máa ń rìn lọ́dọọdún. Nínú ìrìn àjò yìí, àwọn ẹranko yìí ó rìn tó ẹgbẹ̀rún kìlómítà tí wọ́n ó sì kojú ọ̀pọ̀lọpọ̀ ewu òun ìṣòro. Níbo wá ni wọ́n ti ń rin ìrìn àjò yìí? Àwọn ẹranko wo gan ló ń rìn? Kí ni àwọn ewu tí wọ́n máa ń là kọjá? Àròjinlẹ̀ ló kọ̀ mí. Àyàn gidigbo tí ń kó gìbò lu ọgbọ́n kí gbogbo olóye àtọ̀mọ̀ràn ó lè jó. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìrìn àjò ńlá tí eléèbó ń pè ní The Great Migration. Ẹranko kan wà tí eléèbó ń pè ní wildebeest. Ẹ̀yà àgbọ̀nrín iyún antelope ńlá kan ni wọ́n. Ilẹ̀ adúláwọ̀ lẹ́ ó sì ti rí wọn. Ṣùgbọ́n wọn ò sí ní ìwọ̀ oòrùn Áfíríkà tí àwa wà o. Ìlà oòrùn àti gúúsù iyún East and South Africa lẹ́ ó ti rí wọn. Ẹranko tó súnmọ́ àwọn wildebeest yìí tó sì tán mọ́ wọn díẹ̀ lọ́dọ̀ tiwa, òun ni ìrá tí eléèbó ń pè ní hartebeest. Ṣé rí i pé beast lójú ọparí àwọn méjèèjì? Ẹ jẹ́ kí mi ó wá fún wildebeest yìí ní ìrákì gẹ́gẹ́ bí orúkọ Yorùbá, torí ẹbí ìrá ni wọ́n, ṣùgbọ́n wọ́n kì díẹ̀ ju ìrá lọ dáadáa. Kì í wá ṣe gbogbo àwọn ìrákì ni wọ́n máa ń rin ìrìn àjò yìí o. Orílẹ̀-èdè méjì péré ní ọ̀nà ìrìn àjò yìí gbà. Àwọn náà sì ni Kenya àti Tanzania tí wọ́n wà ní ìlà oòrùn Áfíríkà. Ó lé ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan iyún 1 million àwọn ìrákì yìí tí wọ́n máa ń rin ìrìn àjò ọ̀hún. Kódà ìwádìí fi yé wa pé wọ́n lè tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan àbọ̀ iyún 1.5 million níye. Àwọn nìkan kọ́ ni wọ́n ń rin ìrìn àjò yìí o. Àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ abilà tí wọ́n lé ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún iyún hundreds of thousands of zebras. Àwọn ẹgbẹ̀rún egbin náà máa ń tẹ̀lé wọn. Ìbéèrè tó wá yẹ kó wà lọ́kàn yín ni pé kí gan ló fà á tí wọ́n fi rin ìrìn àjò olóbìrí yìí gan? Ìdáhùn rẹ̀ sì ni wípé oúnjẹ àti omi ni wọ́n ń wá kiri o. Ẹ wá jẹ́ n ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Bó tilẹ̀ jẹ́ pé irú ìgbà kan náà ní àsìkò òjò àti ẹ̀rùn máa ń bọ́ sí. Ìyípadà àtìgbàdégbà iyún seasonal changes kìí ṣẹlẹ̀ lọ́jọ́ kan náà níbi gbogbo, pàápàá jùlọ láwọn ibi méjì tó jìnnà síra wọn. Ẹ̀rùn ó kọ́kọ́ dé ibì kan kó tó máa wá sún lọ síwájú lọ síbòmíì. Bẹ́ẹ̀ ni òjò ó ti kọ́kọ́ débì kan kó tó máa wá rọ̀ lọ síbì kan. Ìyípadà àtìgbàdégbà yìí ń làwọn ìrákì yìí máa ń wá tẹ̀lé kí wọ́n lè máa rí koríko tó tutù minimini tó sì dúdú dáadáa jẹ, kí wọ́n sì lè máa rómi mu yípo ọdún. Nínú oṣù Ṣẹẹrẹ sí Ẹrẹ́nà iyún January sí March, gúúsù Serengeti iyún Southern Serengeti ní orílẹ̀-èdè Tanzania ń làwọn ẹranko yìí máa ń wà. Koríko tó dáa tó tutù mẹ́rìnmẹ́rìn àti omi á máa pọ̀ níbẹ̀ lásìkò yìí. Àwọn abo sì máa gbáradì láti bímọ. Nígbà tí yóò bá fi di àárín Ṣẹẹrẹ iyún middle of January, àwọn abo ti bẹ̀rẹ̀ sí ní bímọ. Ẹgbẹẹgbẹ̀rún ọmọ ni yóò sì máa wáyé lójoojúmọ́. Bí oṣù kejì iyún oṣù Èrèlé ó bá dé, ọmọ bíbí ó tún yàmùrá sí i. Iye ọmọ tí ó máa wáyé lọ́jọ́ kan ó lè tó ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta iyún 50,000 tàbí jù bẹ́ẹ̀ lọ. Ọmọ kan ṣoṣo péré wá ní abo kan máa ń bí. Abo tí yóò bí ìbejì láàrin àwọn ìrákì ó ṣọ̀wọ́n púpọ̀ o. Èyí ni wípé ọmọ bí ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta iyún 500,000 tí wọ́n ó bí láàrin ọ̀sẹ̀ méjì sí mẹ́ta yìí, àwọn ìyá 500,000 náà ni wọ́n ó bí wọn. Àsìkò yìí ń làwọn ẹranko ajẹranjẹgun bíi kìnìún, ẹkùn, àmọ̀tẹ́kùn àti ìkookò náà wà pọ̀ níbẹ̀. Wọ́n máa wà lárọ̀ọ́wọ́tó wọn. Bó ṣe tọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí lọ́wọ́ bá bà ní, bó ṣe ìyá ẹ̀, pípa àti jíjẹ ni. Òmí ò tiẹ̀ ní tí ìbímọ tán tí wọ́n ó fi fà á ya pẹ́rẹpẹ̀rẹ tọmọtọmọ. Ẹ wá jẹ́ kí n sọ pé kìí ṣe gbogbo àwọn ẹranko yìí ni wọ́n wà lójú kan náà o. Ẹ lè má rí ju igba lọ lójú kan. Bẹ́ẹ̀ bá wá wa mọ́tò tàbí ọkọ̀ òfurufú lọ síwájú díẹ̀, ẹ ó tún rí bí ẹgbẹ̀rún tí wọ́n ó kóra jọ. Bí gbogbo wọn ó ṣe pínra wọn káàkiri ilẹ̀ fífẹ̀ yìí nìyí kí wọ́n má bàa dira wọn lọ́wọ́. Nígbà tí wọ́n rí ewéko tútù jẹ tí wọ́n sì ń rómi mu dáadáa, àwọn ìyá ìrákì wọ́n máa fún ọmọ wọn lọ́mú déédéé tí àwọn ọmọ wọn ó sì dàgbà dáadáa. Bí oṣù yìí gbé iyún April bá ti dé, ẹ̀rùn ó ti máa kanlẹ̀kùn ní gúúsù Serengeti tí wọ́n wà yìí. Ń làwọn ìrákì àtàwọn ìsọ̀ǹgbé wọn ó bá bẹ̀rẹ̀ sí ní ṣí lọ díẹ̀díẹ̀. Ìrìn àjò ńlá ti bẹ̀rẹ̀ nìyẹn mọ́ dé o.
àwọn kan ó gba ọ̀nà àríwá lọ àwọn kan ó sì gba ọ̀nà ìwọ̀ oòrùn. èyówù tí wọ́n bá wàá gbà nínú ọ̀nà méjèèjì, odò ńlá kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Gurumeti ni wọ́n ti pàdé tí wọ́n sì gbọ́dọ̀ la odò ńlá yìí kọjá. nínú odò yìí wá rèé àwọn ọ̀nì ńláńlá tẹ́bi ti ń pa látijọ́ yìí wọ́n wà ń bẹ̀ o tí wọ́n ń dúró dè wọ́n. àwọn ìrákì, kẹ́tẹ́kẹ́tẹ́ abilà àtàwọn egbin tí wọ́n bá jọ pàdé létí odò yìí wọ́n ó kọ́kọ́ dúró torí wọ́n mọ tó wà nínú odò ọ̀hún. ṣùgbọ́n torí wọ́n mọ̀ wípé kò sí báwọn ó ṣe ṣe àfi káwọn ó la odò ọ̀hún kọjá, wọ́n pàpà la odò Gurumeti kọjá. láti inú oṣù karùn-ún wọ inú oṣù kẹfà ọdún, bí wọ́n ṣe ń wo odò Gurumeti yìí lọ́ọ̀kan ní àsìkò ìbálòpọ̀ wọn máa ń bọ́ sí. àwọn akọ tó bá wá kájú òṣùwọ̀n wọ́n ní ìbálòpọ̀ pẹ̀lú abo. àbí bí wọ́n bá tiẹ̀ kú sínú odò Gurumeti lẹ́yìn ọ̀rẹyìn, bí abo tí wọ́n bá fún lóyún bá yè wọ́n ṣàdọ́lọ́mọ láyé. tí ó bá fi wá di ìparí oṣù Òkúdù ìyún Júùnù yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní la odò Gurumeti kọjá. ẹgbẹẹgbẹ̀rún nínú àwọn ẹranko yìí ni wọ́n pàpà ṣègbé sínú odò Gurumeti yìí o. ọ̀nì ó pa àwọn kan, bẹ́ẹ̀ làwọn kan ó momi yó níbi tí wọ́n bá ti ń tẹra wọn mọ́lẹ̀ torí àti sáré kọjá. àwọn egúnnugún ni ó padà jẹ ọ̀pọ̀ nínú àwọn tó bá kú yìí. àwọn tó rí bá wá bá ṣe é, wọ́n la odò Gurumeti kọjá. ṣùgbọ́n ewu ò tí ì tán o, ewu ńlá gangan sì wà níwájú. láàárín oṣù keje sí oṣù kẹsàn-án ní eléyìí máa ń ṣẹlẹ̀. wọ́n ti kúrò ní orílẹ̀-èdè Tanzania tí wọ́n ti bẹ̀rẹ̀ lásìkò yìí, wọ́n sì wọ orílẹ̀-èdè Kenya ní igbó ọba tí orúkọ rẹ̀ ń jẹ́ Masai Mara National Reserve. níbẹ̀ ni wọ́n sì ti kan odò Mara. àwọn ọ̀nì tó wà nínú odò Mara yìí, àwọn tó wá lékè ju ti Gurumeti lọ o. bí wọn ò bá sì la odò yìí kọjá, wọn ò ní rí koríko tútù tó wà ní ìdàkejì jẹ. ká má fọ̀rọ̀ gùn, ẹgbẹẹgbẹ̀rún ni yóò tún ṣòfò sínú odò Mara náà. títí oṣù kẹwàá ọdún ìyún oṣù ọ̀wàrà tí eléèbó ń pè ní October, wọ́n ti wà ní igbó Masai Mara dáadáa. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n máa tẹ̀lé òjò tuntun tó bẹ̀rẹ̀ sí ní rọ̀ padà wá sí ọwọ́ ọ̀sàlẹ̀. nígbà tí oṣù Belu ìyún November ó bá fi dé, àwọn díẹ̀ péré ni yóò kùn ní Masai Mara. ọ̀pọ̀lọpọ̀ wọn tún ti padà sí Serengeti ní orílẹ̀-èdè Tanzania. tí ó bá sì fi di oṣù Ọ̀pẹ ìyún December, gbogbo wọn ti wà ní gúúsù Serengeti tí wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn lọ́dún tó kọjá. wọ́n bẹ̀rẹ̀ sí ní gbádùn koríko tútù torí òjò ti rọ̀ síbẹ̀ dáadáa. tí ó bá sì fi di ìparí oṣù kínní ọdún tuntun yìí títí wọ àárín oṣù kejì, àwọn abo tó níbálòpọ̀ lọ́jọ́ sí wọn ò bímọ. bó bá tún fi máa di oṣù kẹrin ọdún, ìrìn àjò ńlá ọ̀hún tún bẹ̀rẹ̀ nù. fún àwọn tó wá ń béèrè pé kí ló dé tí wọ́n fi ń forí lakú káàkiri tí wọn ò dúró lójú kan, àìróúnjẹjẹ ni wọ́n ń sá fún. bí ẹ̀rùn bá yẹ ká wọn mọ́bẹ̀ tí ò sí koríko tí wọ́n ó jẹ, tí ò sì sí omi tí wọ́n ó mu, wọ́n pàpàkú náà. ìdí nìyẹn tí wọ́n fi ń rin ìrìn àjò ńlá olóbìrípo yìí. a lè ṣàpèjúwe ẹ̀ bíi pé bí ẹ̀rùn ṣe ń bọ̀ níbì kan ni wọ́n ti ṣáájú ẹ̀ kúrò níbẹ̀ títí tí wọ́n ó fi yípo. ẹ ò rí ipò lágbára. ẹ bá mi subscribe sí YouTube mi ní youtube.com/@arojinle1. ẹ ṣeun. Àròjinlẹ̀ ló kọ́ mi àyàn gidigbo tí ń kó gíbò lọ́gbọ́n kí gbogbo lóye àti ọ̀mọ̀ràn lè jó. àbúrò kiri ó tóbi, kò ní í ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan wa o. ẹ kú kalẹ̀.